Eke, hallelujah. Alleluia. Ke, hallelujah. Alleluia. Omalon, ke, hallelujah. Alleluia. Jehovah. Mimo. Jesu Christi. Mimo. Mike, mimo. Mimo. Baba wa, ti olorun wa. Kabiesi. Oba to ni ojo. Kabiesi. Oba to ni oshu. Kabiesi, baba. Oba to ni ose. Kabiesi, olorun. Ose, tuntun re, oluwa e gbadura fun wa. Ami, Jesu. Eya ose, yise mimo. Ami. Egba ope wa lose yi. Ami Jesu. E se won tun fun wa lose yi. Ami Jesu. E mu ogo wa bisi lose yi. Ami o Jesu. E mu inu wa dun lose yi. Ami Jesu Christ. Ayo wa ko te wa lowo lose yi. Ami Jesu Christ. Oju ko ma ti wa lose yi. Ami Jesu Christ. Gbogbo awon mama baba yi to nshami ibi ko ma se de ba wa lose yi. Ami Jesu. Anu ti to bi ko wa gbogbo wa re. Ami Jesu Christ. Ka se rere. Ami Jesu Christ. Jesu Christ. Oluwa wa. Ami, ami, ami ni oruko Jesu Christ. Awon Olorun ke hallelujah. Hallelujah. Eyi ni adura sotele fun ose yi. This is the prophetic prayers for this week. Adura sotele fun ose yi. Prophetic prayer for this week. Mo si fe ki o gba adura yi tele mi. And I want you to pray these prayers along with me. Mo fe ko ba mi fokan lo. I want you to go with me in the spirit. Lo ko Jesu ose yi o je ose ayo fun wa. In the name of Jesus, this week shall be a joyful one for us. Adura akoko ti o gba. The first prayer you pray is this. Ohun la o ri ninu Genesis akoko ati Genesis keji. Shall be found in the book of Genesis chapter 1 and chapter 2. Eyi to so pe Oluwa da orun aye o da eniyan o da eran ko da ohun gbogbo sori ile alaye. That talked about the creation and existence of man. Olorun da imole o si da okunkun. He created the light and darkness. O si pala saarin okunkun ati imole. And then he separated them. Wa gbadura ni aro yin. You pray this morning. Oba to pala saarin okunkun ati imole. The Lord has separated the light from darkness. Pala saarin mi ati isoro aye mi. Put a separation between me and my problem. Pala saarin mi ati inira aye mi. Create a separation between me and the troubles of my life. Loruko Jesu yo si ri be fun. And so shall it be in Jesus' name. Olorun yo pala se ti saarin wa ati isoro. The Lord shall separate you and your problems. Okunkun aye o ni bori wa. The darkness of this world shall not overcome you. The darkness of this world shall not overcome us. And evil shall not befall you this week. The power of the Lord shall uphold you this week. In Jesus' name we pray. This is the second prophecy. Shall be found in the book of Genesis chapter 11. From verse 1 to 9. O ni Oluwa si da awon itise awon to fe ko itise pe ile iso agbara o si da won lederu. He said the Lord confused those who want to build a tower in Babel. Nitori ide yi. And because of this, ki tori pe ki se ase Olorun. Because it is not the will of the Lord. Ase Olorun ni pe ki won bi si kon si de kon tuka sori ile. The will of the Lord is for them to multiply and increase and subdue. Nitori ide yi omo Olorun mo fe ko gba adura. And because of the children of God, I want you to pray. Gbogbo eni to ngbogun ti mi. All those that are waging war against me. Gbogbo awon to parapo nitori mi. Every gathering against me. Ti ko beru ase Olorun lori aye mi. Without even taking a note of God's commandment in my life. Oh Lord, confuse their tongues. Da won lederu. Oh Lord, confuse their tongues. Da won lederu. Confuse their tongues. Confuse their tongues. Confuse their tongues. Jesus, Oluwa wa. In Jesus' name we pray. Adura iketa leleye. The third prayer is this. Laori ninu itise iwe Exodus. Shall we find in the book of Exodus? Oriko kerinla. Chapter 14. Ese ikokanlelogun. Verse 21. Ori kerinla. Verse chapter 14. Ese ikokanlelogun. Verse 21. Eyi to ye pe nigba ti awon omo Israel de eti okun. That talked about the children of God when they got to the Red Sea. Igba ton de eti okun pupa. When they were at the Red Sea. Okun pin si meji fun won. The sea parted ways for them. Awon koja ninu okun. They went through the sea. Sugba awon omo Israel pare sinu okun. But the Egyptians died in the sea. Wa gbadura omo Olorun. You pray, children of God. Gbogbo agbara to nle mi lai pada. Every power that is chasing me won't without going back. Ninu ose yi. This week. Je kon pare. Let them vanish. Je kon pare. Let them perish. Je kon pare. Let them perish. Je kon pare. Let them perish. Mo ni je kon pare. Let them perish. Jesu Oluwa wa. In Jesus name we pray. Adura to tun kan re. The fourth prayer is this. A o ri ninu iwe Exodus. Shall be found in the book of Exodus. Ori kerindilogun. Chapter 16. Ese ikerinla. From verse 14. Lo si ti se ese ikarunlelogbon. To verse 35. Eyi to wi pe. That says. Awon omo Israel si gba ounje ojo mana lati odo Olorun ni ojojumo. The children of Israelites were fed every day
from manna of heaven. Yàtọ̀ sí ọjọ́ ìsinmi nìkan. Except the Sabbath day. Wà gbàdúrà ọmọ Ọlọ́run. You pray, O children of God. Mo tilẹ̀ ń wo bí mo ṣe fẹ́ máa jẹun báyìí. O Lord, my daily food is my concern right now. Gbogbo nǹkan tiẹ̀ wá le báyìí. And things are getting hard these days. Kò tiẹ̀ wá sówó báyìí. And there's no money these days. Ọba tó pèsè manna fún Isra�li. The Lord that provided manna for the Israelites. Ó yà pèsè fún mi. Provide for me. Ní ojoojúmọ́ ni kò pèsè fún mi. Provide for me daily. Ojoojúmọ́ ni kò pèsè fún mi. Provide for me daily. Ìrẹ̀ ló ń pèsè fún ẹja inú omi. You provide for the fishes and the water. Ó ń pèsè fún ẹran inú ìgbẹ́. For the animals in the bush. Ó sì ń pèsè fún ẹyẹ ojú ọ̀run. And you are providing for the birds of the air. Pèsè fún mi. Provide for me. Pèsè fún mi. Provide for me. Olúwa pèsè fún mi. Provide for me. Olúwa pèsè fún mi. Provide for me. Olúwa yóò sì pèsè fún mi. And the Lord shall provide for you. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Èyí tí ṣe àsọtẹ́lẹ̀ ìkarùn-ún. The fifth prophecy. Òun la ó rí nínú ìtí ṣe ìwé Númẹ́rì. Shall be found in the book of Numbers. Orí kìíní. Chapter 1. Ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. Verse 32. Orí kìíní. Chapter 1. Ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. Verse 32. Tó wípé ilẹ̀ lanu. The ground was opened. Ó sì gbé Korah àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ mi. And swallowed Korah and the rest. Nítorí pé wọ́n dìtẹ̀ sí ìtíṣe ìránṣẹ́ Ọlọ́run. Because they waged war against, they were treason, they committed treason against the prophet of God. Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray. Wá sọ fún Ọlọ́run. You tell the Lord. Gbogbo àwọn tó ń fara ní mi. All those that are inconveniencing me. Àwọn tó ń gbógun dìde sí mi. All those that are troubling me. Àwọn tó jẹ́ pé orí ògo Ọlọ́run nínú ayé mi. Those who are seeing the glory of God in my life. Tí wọ́n sì ń ṣe ìlara rẹ̀. And are envious. Ilẹ̀ lanu gbé wọn mi. The ground open and swallow them. Lọ́sẹ̀ ilẹ̀ lanu gbé wọn mi. This week the land open and swallow them. Swallow them. Gbé wọn mi. Swallow them. Gbé wọn mi. Swallow them. Gbé wọn mi. Swallow them. Ilẹ̀ lanu gbé wọn mi. The ground open and swallow them. Ilẹ̀ lanu gbé wọn mi. The ground open and swallow them. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà àsọtẹ́lẹ̀ kẹfà rèé. The sixth prophecy is this. A ó rí nínú ìwé Númẹ́rì kan náà. Shall be found in the book of Numbers. Orí kẹrìndínlógún. Chapter 16. A ó rí nínú tí ṣe ìwé Númẹ́rì. In the book of Numbers. Chapter 16. Chapter 16. 46-50. From verse 46-50. Èyí tó wí wípé. Which says. Gbogbo àwọn tó ń kùn sí Mósè. All those who were murmuring to Moses. Ẹ̀fà wọ́n pọ̀ débi pé 14,700 ni wọ́n. They were about 14,700. Bẹ́ẹ̀ ni wọ́n ṣègbé. And they perished. Wọ́n ṣègbé. They perished. Wọ́n ṣègbé ní Kadesh. They perished at Kadesh. Wà gbàdúrà nísinsìnyí. You pray right now. Gbogbo àwọn tó ń gbógun tì mí sẹ́. All those that are troubling me. Àwọn tó ń kùn sínú ayé mi. All those that are murmuring into my life. Àwọn tó ń sọ pé àwọn ò ní gbà kí n sinmi. Those that are not allowing me to rest. Àwọn tó sọ pé àwọn ò ní gbà kí n láforí. Those people that are saying they will not allow me to make good things. Àwọn tó sọ pé àwọn ò ní gbà kí n ṣe rere. That says I will not succeed. Ah, Ọlọ́run tó ṣe léyìn ní ti fún ṣe ti ṣe ní Kadesh. The Lord that did this in Kadesh. Mú wọn kúrò. Make them perish. Mú wọn kúrò. Make them perish. Mú wọn kúrò. Make them perish. Pa wọn rẹ́. Perish them. Àti ọ̀tá tí mo rí. And both the enemies I can see. Èyí tí mo mọ̀. And those that are not visible. Àti èyí tí n kò mọ̀. And those that I can't see. Olúwa pa wọn rẹ́. O Lord, make them perish. Pa wọn rẹ́. Destroy them, Lord. Pa wọn rẹ́. Destroy them. Pa wọn rẹ́. Destroy them. Pa wọn rẹ́. Destroy them. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà àsọtẹ́lẹ̀ kejelele yìí. The seventh prophecy is this. O tún sọ fún Ọlọ́run. You tell the Lord once again. Nígbà tí Joshua ń kó àwọn ọmọ Israẹli lọ. When Joshua was leading the children of Israel. Ògiri Jericho kò gbà fún wọn láti kọjá. The walls of Jericho was a great hindrance. A lè rí yìí nínú ìwé Joshua orí kẹfà ẹsẹ̀ kẹfà títí lọ sí ẹsẹ̀ ogún. This can be found in the book of Joshua chapter 6 verses 6-20. Bẹ́ẹ̀ ni ti ṣe Joshua àti àwọn ọmọ Israẹli yìí ti ṣe ògiri Jericho yìí ká. And Joshua and the Israelites they surrounded the walls of Jericho. Wọ́n sì fún fèrè. And they were blowing their trumpets. Wọ́n pariwo. They shouted. Ògiri Jericho sì wó lulẹ̀. And the walls of Jericho fell down. Lọ́nà ní láti pariwo nísìnyí. You need to shout this moment. Gbogbo ògiri Jericho. Every walls of Jericho. Tó há mi gágá. That has held me bound. Tí ò jẹ́ kí n kọjá síwájú. That has not allowed me move forward. Ẹ̀mí mímọ́ óyá ẹ wó lulẹ̀. Holy Spirit, make them fall. Ẹ wó lulẹ̀. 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 Make them fall. Gbogbo ògiri Jericho ayé mi. Every walls of Jericho in my life. Óyá wó lulẹ̀. Fall down. Wó lulẹ̀. Fall down. Wó lulẹ̀. Fall down. Jésù Olúwa wa. In Jesus' name we pray.
Adura sotele ikejo re. The eighth prophecy is this. Nigba ti ti se awon mo Israeli njagun. When the Israelites were fighting, ise ni Olorun pase ki orun ati osupa ko duro. The Lord caused the moon and the sun to stand. Ki awon mo Israeli kan le gba esan lara ota won. So the Israelites could avenge their enemies. Aliri ile yi ka ninu we Joshua orikewa. Can be found in the book of Joshua chapter 10. Essay kejila losi kerenla. From verse 12 to 14. Orun duro. The sun stand still. Osupa na duro. And same as the moon. Mo fe ko gbadura yi. I want you to pray. Orun aye mi osupa aye mi ma se work laipe. The sun and the moon of my life do not go down soonest. O so fun Olorun. You tell the Lord. Mo fe ri opo osupa laye. I want to see more of the sun. Mo fe ri opo orun laye. I want to see more some more of the moon. Titi o fi bori awon abinuku mi. Till I'm going to overcome my enemies. Oluwa fun mi ni emi gigun. O Lord grant me long life. O ya se be so be. Now say so. So be. Say so. So be. Say so. Oluwa. O Lord. Mo fe ri opo orun laye. I want to witness more of the sun. Mo fe ri opo osupa laye. I want to witness more of the moon. Titi o fi gbe san mi lara ota. Till I shall overcome my enemies. Be ni yo sere. And so shall it be. Jesu Olowa wa. In Jesus' name we pray. Adura so tele ikesan re. The ninth prophecy is this. O to gbo won adura so ke. You lift up your voice in prayer. Ni tori pe ninu iwe Joshua. Because in the book of Joshua. Ori kewa. Chapter 10. Ese ikejila lo si kerinla. From verse 12 to 14. Olowa so okuta. The Lord turned stones. Lati orun. From heaven. Si ota awon omo Israeli. Over the enemies of the Israelites. Wa so fun Olorun nisisiyin. You tell the Lord right now. Olu Olorun eleda mi. O Lord my creator. So okuta idigbolu. Rain stone over. Okuta iku ati aisan. The stone of death and sickness. Lu ota ogo mi. Over my enemies. Oluwa so lu won. O Lord rain stone on them. Stone them. So lu won. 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 Stone them. Awon ota ti o fe nisimi. Every enemies that does not want me to have peace. All those enemies that are waging war against me, Holy Spirit, rain stone on them, rain it on them. Jesu Olowa wa. In Jesus' name we pray. Eyi tin se adura so tele ikewa. The tenth prophecy. Tin se ipari ti se adura so tele toni. Which we end today's prophecy. O ti ka ninu Bibeli daradara. You have read it in the Bible so much. Dagon ni shubulule. That Dagon fell down. Ni waju apoti eri Olorun. In the presence of the ark. Dagon ni shubulule. Dagon fell down. Ju apoti eri Olorun. In the presence of the ark of covenant. Ninu ti se Samueli akoko. This can be found in the book of 1 Samuel. Ori karun chapter 5 ese ikini lo si ikejila from verse 1 to 12 wa so fun Olorun. You tell the Lord gbogbo dagon ibi. Every dagon of my life. Dagon ile baba. Dagon of my father's house. Dagon ile iya. Dagon of my mother's house. Dagon inu ile ti mo nge. The dagon of the house I'm living. Dagon ibi ti mo tin sise. The dagon of my workplace. Dagon ibi ogo mi. The dagon of my glory house. Dagon ibi ayo mi. The dagon of my joyful place. Je kun won shubu. Let them fall down. Je kun won shubu. Let them fall down. Magba do not forget that you are an ark of covenant yourself. And so because of this, this dagon must fall. Then let fall. Now fall. In this way, the dagon in my life, the dagon that is sent to me for evil, that is sent to my wife for evil, that is sent to my husband for evil, that is sent to my children for evil, now fall down. Now. Oya shubu. Fall down now. Oya shubu. Fall down now. Oya shubu. Fall down now. Jesu Olowa wa. In Jesus' name. Nitori die yo omo Olorun. And so because of this student of God. Oro asotele yi. These words of prophecy. Yo shise iyanu ninu aye re. Shall work wonders in your life. Yo se ogo ninu aye re. Shall do glory for glory in your life. Yo je ose ayo re. This week shall be a joyful one for you. Yo wa ori lose yi. And mercy shall locate you this week. Ogun to Oluwa se ko ni gberi mo. The words that the Lord have completed shall not rise again. Ogun agbara inera yo jona. Every powers of trouble shall bow to ashes. Ogun agbara to na won yo mu obale won yo segbe. Every power that wants to take you down shall perish. Ogun agbara to lo gbe koto soju ona ayo re. Olorun yo fi won diko to pa. Every power that has dug a pit for you, they shall fall into those pits. Gege bi woli Olorun. As a prophet of God, mo ri pe o je aje yo lose yi. I see that you shall be felt bountifully. Mo ri pe anu yo wa ori lose yi. And mercy shall locate you. Mo ri pe ogo Olorun yo fara han ninu aye lose yi. And the glory of the Lord shall found you this week. Yo dara fun o lose yi. And it shall be well with you this week. Mo ni o ni shubu lose yi. You shall not fall this week. O ni sokun lose yi. You shall not weep this week. O ni dagbere faye lose yi. You shall not leave this world this week. O ni lugbade aisan lose yi. You shall not fall victim of sickness this week.
ni pon e mo. And you shall not be afflicted anymore. Ayo ni wa ati idile re yo si ma fi lo. You and your family shall be in joy. Tori pe Olorun yo ni fe si o. Because the Lord shall love you. Jesu Christ Oluwa wa. In Jesus name I have prayed. Ke hallelujah meje si Oluwa. Hallelujah, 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 hallelujah. Yo dara fun Olosun yi.